Hello. Hello. Hello, baby. Alpha. Báwo ni ṣe? Kí Ọlọ́run ṣàánú wa. Ó fún wa ní ọkọ wa láti fẹ́. Ká má fẹ́ ọkọ ọlọ́kọ. Ká má fẹ́ ẹni tí ò ń ṣọ́ rẹ̀ wa. Kò sí nǹkan tó dàbí kíyàn fẹ́ èèyàn tó jẹ́ ẹni kejì ẹ̀, ẹni bí ọkàn ẹni, olólùfẹ́ ẹni. Kẹ́yìn méjèèjì kẹ́dẹ̀jọ ní ìfẹ́ sí ara yín, kẹjọ fìfẹ́ han ara yín. Ìyẹn ni Ọlọ́run ṣe àṣeparí iṣẹ́, àṣepé iṣẹ́. Tẹ bá lè pe ọkọ yín, tẹ bá ti wá pè wọ́n, ẹ kàn kí wọ́n pé bébì mi ṣe wà pa, báwo lọjà lẹ́ni, báwo níṣẹ́, mo kàn ní kí n kí ọ náà ni o, I love you. Tẹ bá ti sọ fún pé I love you back, ẹ ti gba káàdì ọba mi Nàìjíríà. Hello. Hello. Hello, baby. Alpha. Báwo ni ṣe? Okay. I love you. I love you. I love you, Soro. Báyọ̀ gíga dìbí náà. Ẹ? I love you too. Tẹ bá lè pe ọkọ yín, ẹ kàn máa sọ fún wọn yín pé bébì mi ṣe wà ókè báwo látàárọ̀, mo kàn ní kí n gbọ́ vẹ́sẹ̀ ni I love you. Tí ọkọ yín bá ti sọ fún yín pé I love you too, then you win the car. But tẹ bá ti sọ o ti lọ nìyẹn o, ṣe é agree? O yà. Hello, baby. Hello, baby. How was your day? Fine. Okay. I just got to tell you I love you. I love you, baby. Okay, thank you. Bye bye. Bye bye. Bye bye. Sọ́kọ̀ ẹni proud pé òun lọ́ọ̀bù ẹ. Oya. Hello. Hello, dear. Báwo oníṣẹ́ wà? Báwo lè níṣẹ́ ajé ti wá? Mo ní kí n gbóhùn yín ni. I love you. Okay. Mo pàdánù fún yín. Hello, lówó orí mi. Adé mi, ìfẹ́ mi, I love you. Àmì ìgbọ́ nǹkan tó sọ. Hello, lówó orí mi. Adúpẹ́ lọ́wọ́ lọ, ìfẹ́ mi, ayọ̀ mi. I love you too. Mi ìgbọ́ o. Ìfẹ́ mi, ayọ̀ mi, olówó orí mi. Dadi, inú mi dùn pé mo padà gbọ́ ọ̀kan jẹ́ sọ. Dadi, ṣé ń gbọ́ mi? Ṣé báwo lè pàdé olórí olùfẹ́ yín ná? Kò ṣe é tú wò. Báwo lè ṣe pàdé mọ́mí wa tí mò ń bá sọ̀rọ̀ yìí? Ọ̀rọ̀ fáwọn lè kọ́ sọ fún tẹ́lẹ̀ fọ́ fún yín. Lọ́jọ́ pàdé lọ́jọ́ náà lọ́run, ọ̀rọ̀ fẹ́wò lẹ sọ fún sọ́mi fọ́fún yín náà. Ẹlọ́bùnwọ́gé. Ẹlọ́bùnwọ́tó tó 100. Ọ̀la, wọ́n láwọn ọlọ́bùn yín pa. Mo ṣe ní ní. Ẹ̀kọ́ rẹ̀ fẹ́ fún ọmọ yẹn. Olo mi, onítèmi, mo nífẹ̀ rẹ̀ dẹ́kun má gbàgbé mi. In short, people are just happy to show their love to people around. That's it.